nti a fe bara wa so ohun na ni bawo la se le se iwosan iruju nkan kan ru wa loju bawo la se le yanju e ba se le yanju e ohun na ni pe kini ka lo bi awon afa lere awon ton ni mo npa e awon afa ohun le yan ma nbi lere ti nkan kan ba ti ru yan loju to ru yan loju eyan lo se lo se kini eyan lo bi afa lere lapejuwe lakoko ta wa yi eyan kan o fe jade ilo n fe jade lati lo jagun sojo na tolohun abi won fe jade ka won ma se contact ka won ma protest abi ka won ma abi won fe jade lo ba awon ton se joba awon loselu ton se joba awon to je adajo abi won fe ton se joba wa kifiri ni o ti wa kifiri ki la ma se catholic bi ru gbese bayi an lati kokko lo ba won afanu a lo se kini a lo ba won afa a lo bi won lere awon afa on pie ki lo fe se fe je fe jagun sojo na tolohun o fe se nkan ba o fe je bayi sha lo ba won afa to ba wa lo ba won afa ta won afa ko fun pe ro o ma jade o ma tin ko sin to jo ma jade en to je oba ilu na iyan na so pe ro ma jade o ma jade o ta lo lese iwo ti bo pa bo se iwo lese kankan lohun to ba ye pe so awon to en tese en te to ti lese ohun ni awon wo awon to ko fun pe ta won je ko jade yin awon ni kini won ni ese so iwo ti bo pa bo se nbi n to je oran yan to ri pe ah kini o ye kin se oran yo yi fun di ele awon afa na to je awon afa wa to je asiwaju wa nu esin so asha tawon afa wa to je asiwaju wa nu esin abi e ba won se ma nse niyan nkan to ba ti ri won loju won ma lo se kini won ma lo bi awon afa ni awon afa gba yen won ma lo se kini won ma lo bi won bo wa ni awon afa se yanju iruju nta ipa o lo se ran yanju e bo se yanju e ohun na ni pe kini pelu evidence pelu eri lati ni otira olohun abi lati ri sunna ibe ni o ti ma se kini gbogbo to ba ti wa ba won pelu nkan bayi evidence na ma mu jade fun lati ni o kini lati ni otira olohun oba abi sunna nabi wa muhammad so ba won afa se se kini bo se nda iruju pada abi bo se yanju e evidence ni otira olohun oba ati sunna nabi wa muhammad ohun lo ma nlo ṣùgbọ́n ìtàwọn èèyàn wá ń ṣe ń sìn tó yẹ pé àwọn nǹkan tó máa ya nǹkan káàkiri àbí wọ́n máa ya bí àwọn cartoon àbí kọ́ máa ṣe yẹ̀yẹ́ àbí kọ́ máa ṣe jokes irú ìyẹn kọ́ ni àwọn afa aṣíwájú wa tó jẹ́ aṣíwájú wa nínú ẹ̀sìn àwọn sálà wọn kì í lórí ọ̀nà báyìí láti fi ṣe kínni láti fi yanjú ìrojú ní tó máa ń lò òun náà ni kínni tíra ọlọ́run ọba àti sunna nabi wa muhammad ìkẹ́ ọlọ́run àti lọ́lọ́run kó máa bá